Ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé láti tẹ bọ́tìn subscribe yẹn, ẹ jọ̀ọ́ ẹ like ẹ share ẹ comment ẹ ṣé gan. Nílé mi báyìí kí ìyàwó mi bá ṣe bọ̀kọ̀tọ̀ máa ṣẹja tútù sọ̀tọ̀ kò máa ṣe panla sọ̀tọ̀ ní àpé kó o wá fẹ́ mi kó o wá máa gbádùn òun rán rí owó rí mo ti lábẹ́ ẹgbàá yẹn ní ẹsẹ̀ yìí kó láti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù rẹ mo ti gbowó. Ẹ fọkàn balẹ̀ máa fẹ́ yín ju bẹ́ẹ̀ ṣe fẹ́ gan lọ màá tọ́jú yín gbogbo nǹkan tẹ́ fẹ́ báyìí ni màá ṣe fún yín ẹ fọkàn balẹ̀. Dúdú oṣù tèmi nìkan ṣoṣo kò máa ń dá mi lọ́rùn lígidi wo owó yìí ó béèrè. Babalámọrí àṣé owó nàbí tó ń ṣe nì wà délé kò síṣẹ́ kò sówó kọ́sítọ́mà tí mò ń dúró dè ó wá gbé mọ́tò ó wá ṣàlàyé pé transfer ò lọ àṣẹbí tó ń transfer sí rè. kọ́sítọ́mà wa ó gbé mọ́tò wá nínú. ó gbé mọ́tò wá. ó gbé mọ́tò wá lójókòó tí mò ń gbọ́ máa fún ẹ lówó yẹn Babalámọrí kọjá sí. pé kọ́sítọ́mà wà. kọ́sítọ́mà ní kí ni mo ní kó o kọjá síbi tẹ́ ìfẹ́ ìfẹ́nu kóra yín lẹ́nu mo ní kó o kọjá síbí. kò lè wá o. mo ní kó o súnmọ́ bí. mo pé kọ́sítọ́mà ni. Babalámọrí mo ní kó o súnmọ́ bí. ṣé nǹkan òbóbìnrin ṣe mọ́tò náà nǹkan òbóbìnrin ṣe mọ́tò. ẹ gbà mí nítorí Ọlọ́run ẹ wọ ọmọkùnrin tó ń fẹnu tó ń dẹnu fún mi ìyàwó ẹ ń pè kókó síbí ní òde dáhùn mo gbé mo dáràn ṣọkùnrin lè lè bá yàbọ obìnrin mo dáràn orí mi sọ kó tẹ má lọ rí báàgì tí mo tẹ gbé pamọ́ síbẹ̀ yẹn owó tó ṣẹ̀bà mi gbà pé kí n fi bẹ̀rẹ̀ ọjà kíyàwó ẹ tẹ má lọ gbé lọ ẹ gbà mí torí Ọlọ́run ẹ wọ ọkùnrin tí mo gbọ́kàn lé àṣé kò tẹ lẹ́nu kò tẹ rí kọ̀ọ̀kan ṣe tó tẹ náà fẹ́ tó lé tó nígbà pàwó kan àṣé gbogbo ẹ̀yin ṣe ló ń dẹnu fún mi ẹwù ìyàwó ẹwù ọkọ mo dáràn mo ti fẹ́ bẹ̀rẹ̀ kó ṣàtìyàn má rí báàgì yẹn gbé kó má rí gbé òun ni kókó mi báyìí torí Ọlọ́run. mo ní kó o súnmọ́ bí. mo pé kọ́sítọ́mà ni. ó gbé mọ́tò wá lójókòó tí mò ń gbọ́ máa fún ẹ lówó yẹn Babalámọrí kọjá síbí. n kò lè wá o. Kàbírù tó sì fi mí ṣẹ̀sí ní gbogbo àdúgbò lé nítorí owó tí mo jẹ́ ìwọ wá jókòó pẹ̀lú obìnrin nítorí àyè ẹ̀ tó ṣe gèlè mọ̀. já síbí kó o wá sọ bóbìnrin tó kúrò bí ìṣe jẹ́. mo pé kọ́sítọ́mà wà. kọ́sítọ́mà wà lẹ́fẹ̀ẹ́ fẹnu kóra yín lẹ́nu Babalámọrí mo ní kó o kọjá síbí. torí òrùn ló ṣe jókòó tì mí. nítorí òrùn tí mò ń gbọ́ owó kan mo máa fún ẹ mo máa fẹ́ mo máa ṣe tí mo ti wà lẹ́yìn rẹ̀ ó mà ti pẹ́ Babalámọrí mo ní kó o kọjá síbí. ìgbọ́kúgbọ̀rọ̀ gbọ́ yẹn ń ṣe mi o. Babalámọrí mo ní kó o kọjá síbí. ọjà ẹbí lẹ́sà ẹ̀yà mo ti dé ọjà ẹ̀jẹ̀ má bí.